ìyàwó tí ọkọ Lizzy Anjorin fẹ́ tẹ́lẹ̀ ti wá kìlọ̀ fún Lizzy Anjorin. Ìkìlọ̀ yìí mà lágbára. Ìdí tí ìgbéyàwó mi ṣe dàrú rèé. Tolú ọmọ Bímbọ́ Odùkọ̀yà ṣàlàyé. Ẹ jókòó ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Tá bá sún ewúrẹ́ kùn rírí, ẹ̀ẹ̀kan náà ló máa yíjú padà. Má fọkọ mi dáná, ọjọ́ kan lòpin máa dé bá. Òun ló ti dá lórí ìyàwó tí ọkọ Lizzy Anjorin fẹ́ rí, ìyẹn Fọlá Tinubu. Ó ti yíjú padà sí Lizzy Anjorin o, ó sì ṣetán láti bá a ná tán bí owó. Látàrí bí Lizzy ṣe tó ń bu ẹnu àtẹ́ lù, ó ti wá kìlọ̀ fún Lizzy Anjorin o. Ẹ gbọ́ ohun tó sọ. Ibi tó bá mọ̀ kó nìṣó, wàláhì wàá bọ́ lọ́hùn níwájú. Wàá bọ́ lọ́hùn níwájú. Ó wọ̀ bí gbogbo nǹkan tó ń ṣe. Tí mo ń ṣe ìkíní kan táwọn èèyàn wàláhì tàláhì kò sí nǹkan tó lè ṣe. Mi lè fa àǹtí Ìyábọ̀ lẹ̀. Tí àǹtí Ìyábọ̀ kan bá náà wọ̀n bá mi ṣe wọ́n, mi ò ní lọ. Káàntí Ìyábọ̀ kan máa gbọ́ báyìí. Mi ò ní lọ. Mẹ́ta tọ́lọ́run láti gbà mí lọ́wọ́ ẹ̀. Kíní yẹn ń dùn ẹ́ lára gidi gan pé ò rí ẹ̀mú ẹ, ò rí nǹkan tó fẹ́ ṣe. Ò rí bí tó fẹ́ ṣe fún mi, ò rí ṣe. Kéèyàn gbọ́kọ̀yàn kó dẹ̀ nípa àfikún mi ò rí irú ẹ̀rí láyé mi. Àti ilẹ̀ ló ti ń fìyà ló ti ń wíkẹ́ẹ̀dì ló ti ń fìyà jẹ mí. Kó tó di pé Ọlọ́run fi mí hàn, Ọlọ́run wá ń jà fún mi. Láti ilẹ̀ tó ti mú ọkọ, kéèyàn fẹ́ ọkọ èèyàn, òkè máa lọ èèyàn ẹni kan láì ṣe ríyàn tó ń fẹ́ ọkọ, tó ń gbé téèyàn fẹ́ ọkọ, àwọn náà bá ń wájú náà. Àwọn ìyá wa náà dẹ̀ fẹ́ àwọn ìyá wa náà dẹ̀ ń ṣe alákọ̀ọ́kọ́. Ilé olórogún láti wá. Mi ò rí ibi téèyàn máa ti wà tó yẹ pé òkè ó ti fẹ́ ọkọ, ó tún wá ń fìyà dé. Ṣé rí níbi ibi tó ní kàdé? Ẹ mọ̀ ó fi ọkọ yàn, ó tún wá ń fìyà jẹ nìyẹn. Kó tó di pé mo bọ́ síta, Ọlọ́run á wọlá wípé Lizzy Anjorin, Ọlọ́run á wọlá wípé ìkà ni ẹ́. Ọlọ́run á wọlá wípé ìkà ni ẹ́, pé ìkà ló fẹ́ wá, ìkà tó fẹ́ wá ṣe fún mi, ó forí ara ẹ̀ gbé, ó yí padà sórí ẹ̀. Ọlọ́run á wọlá wípé àti ilẹ̀ tí tó ti fẹ́ ọkọ tó náà fẹ́ yìí. Ló ti níkà ló ti ń wíkẹ́ẹ̀dì mi bọ̀. Kó tó di pé bọ́ síta tí mo sọ síta tí mo ké síta. Ọlọ́run á wọlá wípé ìyà ló fi jẹ ọ̀tá mi láti ilẹ̀. Kó tó di pé mo bọ́ síta. Ọlọ́run á wọlé á dojú gbogbo nǹkan tó ní tó gbógun lé ó máa dojú jà kọ ẹ́. Ọlọ́run á bínú sí ẹ. Á dàbí. Igbákejì pásítọ̀ ìjọ Fountain of Life Tolú Odùkọ̀yà tó jẹ́ ọmọ bíbí Bímbọ́ Odùkọ̀yà ti jáde wá sọ pé ìpínyà ti dé bá ìgbéyàwó òun àti ọkọ òun Olúmídé Ìjògùn. Tọkọtaya náà ni wọ́n fẹ́ra wọn lọ́dún 2012 tí ìgbéyàwó náà sì ní ọmọ 3 nínú, obìnrin 2 àti ọkùnrin 1. Tolú Odùkọ̀yà tó tún jẹ́ olórin ẹ̀mí sọ pé òun àti ọkọ òun ti pínyà, èyí tó ju agbára òun lọ. Obìnrin náà sọ pé láti bí ọdún 2 lòun ti rí ìrírí oríṣiríṣi ikú lóríṣiríṣi. Ikú ìgbéyàwó rẹ̀, ikú ìyàwó bàbá rẹ̀, ikú bàbá rẹ̀ láàrin ọdún 2 síra wọn. Tolú Odùkọ̀yà tẹ̀síwájú rẹ̀ wípé ọkọ òun àtijọ́ jẹ́yàn dáadáa, ṣùgbọ́n nígbà míì tọ́lọ́run ò bá kó àwọn èèyàn kan pọ̀, tẹ́ bá fagídí ṣe ó máa ń nira kẹ́ lè wà papọ̀. Tolú ṣàpèjúwe ọkọ rẹ̀ àtijọ́ gẹ́gẹ́ bí ènìyàn tó dáa àti pé òun náà èèyàn tó dáa lòun o. Ìpínyà tó dé bá ìgbéyàwó òun ò túmọ̀ pé èèyàn burúkú làwọn. Tolú fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ìgbéyàwó tó bá túká kò túmọ̀ wípé ènìyàn burúkú lẹni náà. Èèyàn dáadáa ni wọ́n ṣùgbọ́n wọn kò dára fún ẹni.